agbara olohun ni ayin yo ti ba mi egbo na abo ti koja ni ko koja ah e ka so ma ah oh ya o la nu ba ri tori mi o ko ki pele oko mi omode ibo lo wa da ibo lo nlo number 6 bende ibe jo bi momo momo nigba ti mo ti ri e to tin dress to tin address to tin dress lati ataro hun mo ti mo ta lo wa jo bi omo re ni mo se bende leni o wa ti ye o wa ti ye lo gbe jo bi ti wa ni ti wa leni eh raye ta wa ni o se momo wa do ah omo ta le se ku mo lo jo si eni lo nsoju kan ebo oluwa ẹgbọn olúwa fi ìsàlàkọ ọmọ ọjọ sí ìṣákì bẹẹ ráyé bá ọlọmọ kọmọ fọlọmọ o òun àti ọrẹ ìyẹ ẹsẹ kò jẹ ni wọn jọ ṣe bẹẹ ni. Kódà kódà mo kí hàn sílé mo kí hàn sílé wọn aṣọpọlọpọ ọdún láyé orí wọn kọkì wọn dàgbà wọn ní mọnira wọn sọdún ìwọn aṣọdún rẹpẹtẹ rẹpẹtẹ síwájú síwájú náà lálá owó àlùbáríkà ọrọ ìkẹ o ṣeun. Ọlọ́wọ́ bá mi yà lágbà ọmọ kékeré. Yọ́dàgbà yọ́dàgbà bí o ti bá gbà jẹun. Ẹgbẹ́ ẹ̀gbọ́n ló ní kìkì. Ẹyẹ náà. Ẹyin olúwa ẹ̀sà ẹ̀sà làkọ̀. O ṣe o ṣe wọkọ mi o ṣe o kù tọ́jú bọ́bí bọ́bí ṣe ní ìgbẹ́jọ́ bí òun náà ló ń lọ bá ń gba oúnjẹ kékeré wà káfi kó ta lẹ́yìn rẹ̀ o ṣe wọkọ mi o ọlọ́jọ́ bí o dàgbà yóò ṣe ọdún mọ́tò o ṣe wọkọ mi o jẹ díẹ̀ náà ni díẹ̀ náà ni. Jísọ náà o ṣe bí ọbaọjọ́ bí lòun lọ. All right, man.